Ṣé ẹ wá rí tàwa obìnrin? Ẹ rí wípé nígbà tí àwọn ìyá yẹn ní ayé ìgbà tiwọn, ẹ̀rù máa ń ba ọ̀pọ̀lọpọ̀ obìnrin wípé especially obìnrin tí ọwọ́ rẹ̀ bá jí sówó. Sẹ́mi ní ìwà kọ́kọ́ kọ́lé kọ́kọ́ mi ó tó kọ́lé. Ìfẹ́ máa ń rúbu ọ̀pọ̀lọpọ̀ wọn lójú débi wípé ọkọ wọn lè mọ̀ ní kọ́bọ̀ níbẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n wọ́n ò fi orúkọ ọkọ wọn sí láti lè fi pọ́nlé. Ayé ò ṣerú ẹ mọ́ ní ìsìn. Ṣé ẹ mọ̀ wípé lóòótọ́ ìyá yẹn ní tó sì ò dáa. Lóòótọ́ ìyá yẹn burú. So ti yé báyìí ní ìsìn. Ṣùgbọ́n ẹ jẹ́ a tún wò ní áńgù yẹn pé ká tí ẹ wá sọ wípé ìyá yẹn fi orúkọ ọkọ rẹ̀ sí láti ṣe bí wípé ó fi honor rẹ̀ ni. Ṣé ẹ rí pé bàbá náà ti ń claim lé ní ìsìn? Má bá ọkùnrin dá òwò pọ̀. Bá ṣe sọ fún ọkùnrin náà là ń sọ fún obìnrin. Débi wípé ẹ wá jọ kọ́lé, ọ wá expect wípé tó bá gbé obìnrin kan wá nínú ilé tẹ́ ẹ jọ kọ́, ìgbà ó ṣe gbá àwo ṣàwo, ó lè mọ́ sí nǹkan kan tí ó sì hàn o. Ó kì í ṣe gbogbo ẹlẹ́dàá ni máa ń já o. Ẹlẹ́dàá ẹlòmíì máa ń sun fọnfọn. Yóò sun àsùnpìyè. Ẹlẹ́dàá mi ò dà, kì í ṣe gbogbo ẹlẹ́dàá ni máa ń. Sórí tó bá lè máa mú statement yẹn jáde lẹ́nu rẹ̀, má dáwọ́lé all because of love. Kì í ṣe gbogbo ẹlẹ́dàá ni máa ń já. Ẹlẹ́dàá mi ò sun fọnfọn ni. Wọ́n sì lérò wípé gbogbo wọ́n gbọ́ ọkọ mi, gbogbo wọn ni ìyá máa ń jẹ. Wò ó, àwọn míì ìgbéyàwó wọn ó dùn láti ìgbà tí wọ́n bá ti fẹ́ra títí dọjú alẹ́ ni. Ìwọ ò mọ sọ̀tàn ni tí Jésù ó fi dé. Òye báyìí ní ìsìn, wọ́n dàpọ̀. Nítorí ọba ti mọ̀ pé ó lè yá fífọkùnrin. Mọ́ ṣe kí ni? Má bá ọkùnrin dàpọ̀. Ó fẹ́ invest ni, ó fẹ́ ra property ni. Jókòó níwọ̀n ìgbà tó bá ti jẹ́ wípé ọkọ rẹ̀ ò lówó ń bẹ, ọkọ rẹ̀ ni kó hàn bẹ gàdàgbà. Mọ́ síra rẹ̀. Oríṣiríṣi ní ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀ là fi ń ṣàríkọ́gbọ́n. Àwọn tí wọ́n fuck up náà kì í ṣe wípé wọ́n bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé a fẹ́ fuck up. Gbó débí kan náà ni. Ṣé ẹ sì ráwọ̀ obìnrin ẹjẹ́ á mọ́ ẹlẹ́mì ìdáríjì fà. Ọlọ́run ó tún ti fi ọmọ pọ́n ẹlòmíì lé wípé at least ìyà tó ojú ọ̀jẹ̀ lásán kò tún ní out of forgiveness náà. Ẹjẹ́ á mọ́ ẹdẹ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ làwa sì ń gbàdúrà lóòrèkóòrè, Olúwa dáríjì à. À ń rí kánú bàbá tí ń bẹ ní ọ̀run. Dáríjì wá bá ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ọkọ rẹ̀ tẹ́ẹ̀jọ́ ń gbénu lé tẹ́ẹ̀jọ́ ń fàyà lúyà sọ dáríjì. Sọ dáríjì. Mo rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ìyẹn wicked lẹ́nu yín. Lẹ́nu ọ̀wọ́ tó jẹ́ wípé bọ́kọ rí ò bá fowó oúnjẹ ẹlẹ̀ bó ṣe máa jẹun ni. Ẹ ní fi omi toro rẹ tọ́ lẹ́nu wò. Ǹjọ́ ọkọ rẹ̀ bá rówó fi ilẹ̀, òun lọ kọ nínú ilé. Ǹjọ́ tí ò bá ti rówó fi ilẹ̀, ogun dénú. Ebi ó pa á. Yóò mọ rí tẹ́ǹsì ráìsì tẹ́ǹsì gbogbo ẹ̀ náà ni. A ní kò fowó lẹ̀. Kò lẹ́tọ̀ọ́ sóúnjẹ yín a máa bọ̀ bí. Ìwọ náà kọ́mẹ́ǹtì. Ìwọ tí sísí rẹ ò lè bọ́ sí tọ́rọ̀ ọkọ rẹ, ìwọ náà kọ́mẹ́ǹtì. Ebi ìyá tí ká ti ẹ̀dúpẹ́ lọ́wọ́ ìyá tó tánjọ ra kínní. Mélòó ni ìwọ àtọkọ tí ẹ jọ rà tó sì ń claim wípé property yẹn ni. Ó ti ẹ̀tún tó ẹlòmíì ò ní ilé ọmọ ilé wa, ilé ẹ̀yin mélòó? Ilé ẹ̀yin mélòó? Bẹ́ẹ̀ sì lẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ yín náà wọ́n ti ń rí fìrìfìrì. Ìfẹ́ tí ò jẹ́ jíyọ ọjọ́ alẹ́ náà ni ò jẹ́ ń ṣàtúnṣe. Ẹjẹ́ á máa ṣe díẹ̀díẹ̀, ẹ̀yin jẹ́ ń dà mí. Ẹjẹ́ á máa ṣe díẹ̀díẹ̀. Ọkọ rẹ̀ ralẹ̀, ó fìwé sí ọ lọ́wọ́, ìyẹn náà ò túmọ̀ sí pé kó ọmọ ṣòṣì. Ọkọ rẹ̀ ra property lórúkọ ẹ̀yin méjèèjì, kò wá ní ọmọ ṣòṣì. Kó tún wá fẹ́ gbà mọ́ lọ́wọ́. Ẹlòmíì ti pa ọkọ nítorí ogún. Ọ̀pọ̀ obìnrin ló ti pa ọkọ dànù. A ní kíni. Níta àtijọ́ fowókọ wàrà yóò wá lọ yí ikú. Ó ṣe tán tó fẹ́ lọ nù. Yóò sì pa tó tọ́. Ìwé lè ta gbọ́ la mọ̀. Àwọn ilé ìta àgbọ̀ ń kọ́. Ẹjẹ́ á mọ̀ rọra o. Ẹjẹ́ á mọ̀ kún kálukú náà kó yí ọkàn rẹ̀ wò.
ó yí ọkàn rẹ̀ wò. Bí iṣẹ́ bá jàjà bọ́ lọ́wọ́ ọkùnrin mi báyìí, tí ẹ ti bàjẹ́. Tí ẹ ti bàjẹ́. Tí ẹ ti ṣe kíni ó ti bàjẹ́. Bí ẹ̀yin náà wo irú ìyá wọn. Iṣẹ́ ọ̀run ló yẹ ó máa ṣe báyìí. Torí àgbà ti dé. Bí ó ṣe rí àlùjánnà wọ̀, bí ó ṣe rọrùn rere wò ló yẹ kó máa tó iṣẹ́ rẹ̀ papọ̀ báyìí. Kó lè máa tọrọ ìdáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tuntun. Ẹ torí wípé ọkàn ìyá náà sì le náà ni. Bí ọkàn òkúta. Ló ran lọ́wọ́ alájẹkẹ́rí iná o. Ẹni bá létí kò gbọ́. Ẹ bá like, comment, share. Dáàbò.